lójú ayẹyẹ kúkú tó lórí mọ́ ẹ̀kọ́ra tó borí sí wẹ́wẹ́ obìnrin ẹni alẹ́ kọ́ ẹ̀yìn tó lára wájú. àpáta lórí owó lóko rẹ̀ àjà sí ọmọdé ṣẹ́kù gẹ́gẹ́ rí sí òkú tó ṣojú bí ìrẹsì yóò lápapọ̀ wílẹ̀ ní lábẹ́wò. ní sẹ́mi láwọn ọgbọ́n bàbá mi ti dé mọ̀ ọmọ òṣùpá òbí ni méjì tí wọ́n wí. bàbá mi ti dé mọ̀ ọmọ ológo tó ń sọ ọmọ òṣùpá méjì méjì dání. kálábẹ́bọ̀ ní ìyọ̀mọ̀ ológo yìí lọ. bí tí mo tún ti dé ọbí tí mo tún ti dé. ọmọ òṣùpá fẹ́dọ̀ ní ibi tí mo tún ti dé àdúgbò tí èmi jẹ́ òṣàkóso dàkú. Ìtú gbogbo ọmọdé ní mi ṣùgbọ́n gbogbo ìyàwó rẹ̀ àgbẹ̀gbọ́. ọmọ báwo ọmọ ojú gbogbo ọdún tí mo wẹ̀ sí wọn. ìjàmbá ìdarí ẹ̀ ló wà ọ̀fà lọ́jọ́ sí. ọ̀rọ̀ sísọ lóró ìbọn. lábọ̀ ìbàdàn tí ó lè jẹ́ ìsọ̀mọ́. oṣù pàṣẹ ìdí olómi òkúta. ẹni oṣù wáṣà yìí lé gbogbo ayé. mú fara mi abáta kìkì. àtìtì bàtà àlùjẹ̀nu nínú orin tó dára kì í ṣe èdè. dáṣọ ti bàtà tí rúkú bá orin ni. àwọn tí bá kọrin káyọ̀ àti ìjìnlẹ̀ ni. tí bá bẹ̀rẹ̀ káyọ̀ àjò dájá ni. tí bá bá dáṣà wà dá sí wọn ò dání. ọmọ bá ìṣẹ́jú sẹ́lọ̀ ẹ máa ń wúlẹ̀ fi wẹ̀ra o. ìpayà tó ṣe kọ́ orí mú ọdún nínú. èmi mi sá wá mẹ́jọ̀gbọ́ bí oró. wá mẹ́jọ̀gbọ́ bí oró. èmi jìgá tó kú. èmi lẹ́rù ṣẹ̀ṣẹ̀ ní gbogbo rẹ̀ kí lẹ̀ o. lẹ́yìn torí kíkọ́ mo dá sọ́pẹ́ lóhùn mi. kò ṣe fi wé àwọn ọkọ̀ pẹ̀lú yẹ́yà tó. tí bá bínú èsì mo bá ti kẹ́kọ̀ọ́ ìmí. mo bá dà bí eégún tó jẹ́ wípé kò ṣe rí ni o. tàbí ṣàtò tó lè sá àwọn ọlọ́pàá. ọ̀rọ̀ láyé yìí òkú fagídí kò fagídí ọ̀rọ̀ ayé ìṣòro wà ní. ọ̀rọ̀ láyé yìí òkú fagídí kò fagídí ọ̀rọ̀ ayé ìṣòro wà ní. gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ẹ jẹ́ ká máa ṣe. gbogbo nǹkan níwọ̀n níwọ̀n ẹ jẹ́ ká máa ṣe. ayé lọ́ọ́ fà ní ẹ̀dá ní òwò ra máa ṣe. àlàní ayé lọ́ọ́ fà ní ẹ̀dá ní òwò ra máa ṣe. ayé lọ́ọ́ fà ní ẹ̀dá ní òwò ra máa ṣe. Òṣùpá lànà bí mi tí mo tẹ̀lé ṣe. Òṣùpá lànà bí nínú olórin tèmi tẹ̀lé. Ànábì àgbà kọ́lọ́ máa ń fọ̀rọ̀ kẹwọ́. Àgbàjẹ́ lọ́la ìyè bá rí sọ. Ànábì lọ́la bí bá súnmọ́ àjíbọ́lá. Ànábì kan ní bàbá òbẹ́sẹ̀rẹ̀. Oníkálukú ló kú lámà tó ń tẹ̀lé. Sàbí Òṣùpá sóhun sani mẹ́sàyà ó. Lẹ́rù mọ̀rẹ̀ lẹ́rù lágbólé fújì o. Ìran ọmọ bàbá mọ ra ẹ̀mí lọ́nà. Ìjọ ṣe kàwá sọ́dọ̀ òru. Oríjìnà sálẹ̀ mi wàràwàrà. Nínú ọmọ Òṣùpá. Oríjìnà sálẹ̀ mi. Sára wọn tàbí nínú olórin wọn pàgọ́. Àwọn ṣìkò ló máa ń fa spíkà ya. Àwọn oríjìnà ló máa ń ṣe bíbíbí. Akínrógùn fújì kòkòrò tí ó kọmọ. Ẹ̀rí ọ̀pọ̀ èèyàn ló máa ń fi mí hàn. Wọ́n ní innovator Òṣùpá lẹ́hún ọ̀rọ̀. Wọ́n ní yùtú sábì òkè wá débẹ̀ ò lọ́wọ́ kan. Ẹ máa gbọ́, torí pé Kristẹni ìtọ́pa Jésù ló jẹ́ fọ́n jẹ́ Kristẹni. Mùsùlùmí ta fún Ànábì ló jẹ́ fọ́n jẹ́ Mùsùlùmí. Òṣùpá gbà fún Bàrí tó jà náà bí àkọ́kọ́. Èmi kò gbà fún Òṣùpá àtàpá ti tan òfúlì ni. Èèyàn gbà fún Òṣùpá ó dájú gbà fún Bàrí. Èèyàn gbà fún Òṣùpá ó gbà fún Ànábì kan. Ànábì tó ti ṣe fáyé tú music ni. Ànábì inú wa pẹ̀lú pẹ́ẹ́nìjẹ̀ tó bẹ̀ tán. Ẹ̀dẹ̀mọ̀ pọ̀pọ̀ nínú àláyé láàyè kò lè dànù. Àwọn tó tẹ̀lé inú àwọn ìjọba èbúté ògo. Ilẹ̀ ìlérí Òṣùpá máa pè mí nù. Ọlọ́run ló sọ láyé o. Ọlọ́run ló sọ láyé o. Ọlọ́run ló sọ láyé
ti tọ́ mo kéré. Ṣẹ́rí gbólóhùn mi kàbìtì ní ìsọ̀rọ̀ mi. Iná máa kábíyèsí ọba mi pàtó òṣùpá. Àdámọ̀ ni ọlọ́gbọ́n bí sí bẹ́ẹ̀ nítorí pé fọ́tókọ́pì ní láyé yìí kò yí sí. Mo tẹ̀dá bàṣẹ tó já sí rọrùn. Òun lọ́wọ́ wọn bá òkè ní ìrìn. Ta ló sọ̀rọ̀ pé mo borí ni mo ṣẹ́so ámbà? Ta ló fẹ́ ká yí sọ́lọ́run? Mo ti kọ́ ni pé èmi lọ́mọ kábíyèsí sí dọ́bí olórin. Àwọn ọ̀jọ̀gbọ́n olólùfẹ́ níjọ mi sì tún bọ̀. Lọ́gbọ́n tó ga yìí ní sùn ọmọ sáré wa. Wọ́n lọ́mọ èyí ló tún lè mọ ohun tí a fẹ́ wá. Ọmọdún àgbà tó gbólóhùn bàbí ní ọba. Ọlọ́run lọ́gbọ̀ngàn fún mi, lọ́gbọ̀ngàn fún mi lẹ́yìn oṣù pàrọ̀. Èmi èrò ẹ̀yìn tó wá ti síwájú ta ló sọ pé kí n má ṣọgbà ó ṣe. Àwọn nǹkan rí wa tó lè dùn máa wúru orin mọ́ mi. Sọ̀bẹ̀ èmi lọ́lọ́kadà rà báyé kan rí. Yóò tọ́ jọjọ lọ́lọ́fíìsà tẹ ẹkùn lórí. Ẹ̀yin lẹ wá mọ̀ tẹ́ bá lóko ní ẹ lọ jáwé. Ó yá gbogbo túlé túlé. Wọ́n ní àwọn tó bá yẹ kẹ́rẹ́.